أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي سهل لعباده الطريق إلى بيته الحرام وشرع لحج تسكيرا لهم بما هم لا قوة من هول يوم الزهام. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الملك الأعلى. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله صفة الأنام. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحابه البررة الكرام. أما بعد، قال سبحانه وتعالى: إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣọ́ èmi àti ẹ láti ìjẹjọ́ èyí tí a ti pàdé láàyè tá a wà yìí. Ọba tó tún ṣọ́ wa di òní, ọba yìí náà ni a dú ọpẹ́ fún. Ọba yìí òun ló ṣe ìrìnrìn àjò lọ sí ìlú Mọ́kà àti Mọ̀dínà, tó ṣe pé kí ó máa jẹ́ ọ̀kan lára orígun ẹ̀sìn wa, ẹ̀sìn Islam. Ọba yìí ọba ọ̀kan ṣoṣo ni. A dú ọpẹ́ fún Ọlọ́run ọba náà. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run ọba Allah. A sì jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú sí Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ní pẹ̀lú. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ kí wọ́n bá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run ìgẹ̀ Ọlọ́run kó máa bá wọn sàhábé lápapọ̀ àti gbogbo àwa tí à ń bẹ gbèsè tí wọ́n yẹn náà títí di ọjọ́ ìgbéda lùkíyà. Akíwa ipé kí àlàáfíà Ọlọ́run ọba, àjẹǹjẹ tán oore Ọlọ́run ọba èyí tí ń ṣe àlùbáríkà kí wọ́n bá ẹnìkọ̀ọ̀kan wa gbé, àmín. A kí ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín káàbọ̀ sórí ètò wa tá a pè ní Dáwàtul Haq, èyí tí ó máa ń dé sí ojú ìwòran wa láti ìkànnì Solar Dixie Television, èyí tí a fi kalẹ̀ sí ìlú Abẹ́òkúta níbí. Iléeṣẹ́ wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run, gbogbo àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá má ṣàbá ṣe àlékún oore fún wọn. Wala la ilaha illallah. Ní òní, ohun tí a fi máa gba ẹ̀yin èèyàn wa ní ìyànjú, òun náà ni ìpalẹ̀mọ́ fún iṣẹ́ hajj. A rí i pé ní gbogbo ayé, òun náà ni àwa tí a jẹ́ mùsùlùmí tí wọ́n jẹ́ onígbàgbọ́ òdodo, òun ni a ti ń palẹ̀mọ́ lẹ́ẹ̀dẹ̀ iṣẹ́ hajj, tó ṣe pé iṣẹ́ hajj yìí nínú nǹkan tí Ọlọ́run ọba tó ṣe ní ọ̀ranyàn, tó sì jẹ́ ọ̀kan lára òpó ẹ̀sìn Islam ni. Tá bá wò pé káàkiri àgbáńlá ayé, kìí ṣe Nàìjíríà nìkan, òun olúkálùkù wa náà òun ni a ti ń palẹ̀ mọ́lẹ̀dẹ̀. Abẹ́ Ọlọ́run ọba, gbogbo àwọn tí Ọlọ́run ọba kádàrá láti lọ sí hajj ní ọdún yìí, Ọlọ́run wọ́n ṣàṣe nírọ̀rùn fún yín. Ọlọ́run ọba, ẹ bá dọ̀hún náà iṣẹ́ hajj náà ọlọ́ṣà fún yín ṣe. Ẹ bá dọ̀hún pẹ̀lú bismillah, tẹ gbọ́dọ̀ alhamdulillah, Ọlọ́run má ṣàwàṣọ yín dé pẹ̀lú alhamdulillah. Wala la ilaha illallah. Jàmáà, ohun tí a ń pè ní hajj nínú Islam, òun náà ni lílọ sí ilé Olúwa láti lọ ṣe iṣẹ́ ìbádà. Torí pé Ànábì jẹ́ kó yé wa wípé buniya al-Islam ala khamsin, wípé a mọ òpó Islam yìí, a mọ Islam lórí òpó 5 ni. Yẹn ni pé bí wọ́n bá jẹ́ mùsùlùmí, àwọn nǹkan 5 la gbọ́dọ̀ rí tẹ́ni ẹ gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀ranyàn tó lọ́wọ́ bá ṣe fún wa. Nínú 5 yìí, 3 ń bẹ òun ló jẹ́ ọ̀ranyàn tí mi gbọ́dọ̀ máa ṣe tó jẹ́ mùsùlùmí. 2 ń bẹ Ọlọ́run bá fi condition sí, olójú àwọn tí wọ́n lè ṣe irú ẹ̀, olójú àwọn tó lè ṣe.
àmọ́ nínú àwọn méjì tọ́lọ́run ọba tí ó fi condition sí òun náà ni iṣẹ́ hajj wà. Ó ní nígbà tọ́lọ́run bá ń sọ fún wa tọ́lọ́ wọnú suratu Ali Imran Quran chapter 3 verse 96 and 97. Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitonir rajim. Ọlọ́run ní inna awwala baytin wudi'a lin-nas lalladhi bi Bakkata mubarakan wa hudan lil alamin. Ọlọ́run ní dájúdájú ilé àkọ́kọ́ èyí tí Ọlọ́run ọba ṣètò rẹ̀ tọ́lọ́run bá pa ọmọ ẹ̀dá ènìyàn láti kọ́ fún Ọlọ́run ọba òun náà ni èyí tó wà ní Bakka èyí tí a ń pè ní ìlú Mọ́kà tá a pè ní haram. Ọlọ́run ní eléyìí ó jẹ́ ọ̀nà mọ̀ fún gbogbo àgbáńlá ayé pátápátá. Ọlọ́run wá tẹ̀síwájú náà yìí pé nínú lẹ́tà ń sọ yìí ó fi ayatun bayyina. Ọlọ́run ní àwọn àmì kan wà ń bẹ tó ṣe àwọn àmì tí ó fojú hàn. Kí lámì yìí òun náà ni mọ̀kọ́mọ Ibrahim, òun náà ni ààyè tí a bá ńlá wa Nábì wa Ibrahim alayhi salatu wassalam tó dúró sí nígbàtí òun àti ọmọ Ismail tí wọ́n fẹ́ kọ́ ilé Ọlọ́run yìí. Ọlọ́run wá ní wa man dakhala kana aminan. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá fún láǹfààní láti lè wọnú ilé yìí o kana aminan, irú ẹni bẹ́ẹ̀ ó ti dẹni ìfàyàbalẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ti di ẹni ìfọ̀kànbalẹ̀. Wa ni walillahi ala nasi hijjul bayti man istata'a ilayhi sabilan. Ọlọ́run ní Ọlọ́run wá ṣe ó pàṣẹ rẹ̀ fún ọmọ ẹ̀dá ènìyàn láti lọ ṣe ìrìn àjò láti lọ jọ́sìn fún Ọlọ́run ọba nínú ilé èyí tí a ń pè ní hajj. Ọlọ́run wá ní man istata'a ilayhi sabilan. Ọlọ́run ní fún ẹnikẹ́ni tí ó bá ní kápá láti ṣe bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé èèyàn lè jẹ́ mùsùlùmí tí ò bá ní kápá láti lọ ṣe hajj kì í ṣe ọ̀ranyàn fún. Eléyìí ni àwọn nǹkan tí a máa gbé yẹ̀wò nínú àwọn ètò wa yìí láti ọ̀sẹ̀ yìí títí di ìgbà tí Ọlọ́run bá fi kádàrá ká fi sọ. Torí pé nǹkan tí a ń pè ní iṣẹ́ hajj kì í ṣe nǹkan kéré tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé lónìí ńṣe ni wọ́n fi ọwọ́ yẹpẹrẹ ńṣe ni wọ́n fi mú. Wọ́n fi ọṣíkíní wọ́n fi ọwọ́ pẹrẹ òun náà fi mú iṣẹ́ hajj. Àmọ́ nǹkan tá à ń pè ní iṣẹ́ hajj iṣẹ́ téèyàn ń làágùn ṣe ni, iṣẹ́ téèyàn ń dìtámì láti lọ ṣe ni, iṣẹ́ tó yẹ pé èèyàn gbọ́dọ̀ ní àlàáfíà láti lọ ṣe ni. Torí pé àríkà nínú ẹgbà wa èyí tí a fà wá Abu Huraira radiyallahu ta'ala anhu tó gbà wá tó sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam man hajja falam yarfus walam yafsuq kharaja min zunubihi kayawmi waladtuhu ummuhu. Alámìí pé ẹnikẹ́ni tó bá lọ ṣiṣẹ́ hajj tí ó rẹ̀ níbẹ̀ tó wá jìnà sí gbogbo nǹkan tí a ń pè ní ìwà ìbàjẹ́, ìwà ìjiyàn, ká máa jiyàn láàrin ara ẹni, tó gbéjù sílẹ̀, tó múṣẹ́ tó mójútó nǹkan tó lọ ṣe nílùú Mọ́kà yìí. Alámìí pé irú ẹni bẹ́ẹ̀ o tó bá lè padà dé kharaja min zunubihi, ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí rẹ̀ níbẹ̀ ti dá Ọlọ́run ọba yóò ní káwọn màláíkà kan kó kúrò ní àgọ́ rẹ̀. A wá dàbí kayawmi waladtuhu ummuhu, yóò wá dàbí ìgbà tí ìyá rẹ̀ tí wọ́n ṣẹ̀ bí sáyé. Yẹn ni pé yóò dàbí ọmọ tuntun tí a ṣẹ̀ bí sáyé èyí tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Tó bá yẹ pé iṣẹ́ hajj yìí ó wá jẹ́ nǹkan tí ó máa ń sọ èèyàn di àtúnbí, tí máa ń fọ ẹ̀ṣẹ̀ nù kúrò lára, kí wá ló fà á tí àwọn èèyàn wa tí a fi wá mójútó nǹkan tá lọ ṣe ní hajj. Ẹ má jà gbàgbé pé lára nǹkan tí a ń pè ní májẹ̀mú èyí tá pè ní shurutul hajj, ohun àkọ́kọ́ òun náà ni al-Islam. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ìdí nìyí tó jẹ́ pé iṣẹ́ hajj yìí nínú ara òpó ẹ̀sìn ni. So ẹni bá fẹ́ lọ ṣe hajj ó gbọ́dọ̀ ti kọ́kọ́ mójútó àwọn òpó mẹ́rin àkọ́kọ́ èyí tó ṣíwájú náà. Torí pé òpó iṣẹ́ hajj òpó karùn-ún ni Ọlọ́run bá tò sí nínú ẹ̀sìn. Àmọ́ láyé lónìí bẹ́ẹ̀ bá ti lówó lọ́wọ́ kódà kí lóńdẹ̀ kó má mọ̀rún kí,
ó bá ti lówó lọ́wọ́ òun gbàṣẹ òun lọ sí hajj nìyẹn torí kò sí àníyàn tó fẹ́ lọ ju pé ó fẹ́ àdìmọ́ orúkọ ẹni kọ́ lè máa pè ní aláàjì kọ́ lè máa pè ní alájà láyé jọ́hun táwọn bá tó fẹ́ lọ sí hajj ó ní àwọn ìbéèrè tí àwọn ìgbìmọ̀ tó máa ń kó lọ sí iṣẹ́ hajj tó máa ń bi wọ́n léèrè àwọn kò rí bẹ́ẹ̀ lónìí ẹni tó fẹ́ lọ ṣiṣẹ́ hajj tí ò lè ka àtáyá ẹni tó fẹ́ lọ ṣiṣẹ́ hajj tí ò lè ka fatia ẹni tó fẹ́ lọ ṣiṣẹ́ hajj tí wọ́n bá ṣe ń kírun gbogbo àwọn ètò yìí òun ló yẹ kí àwa tí a wà ní bọ́ọ̀dù àwọn alálàájì tí wọ́n mójútó iṣẹ́ hajj yìí gbogbo ètò yìí òun ló yẹ ká mójútó òun ló fà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí kódà ẹ rí àwọn tí ó jẹ́ tọ́ọ̀gì tí wọ́n jẹ́ ọmọ agbèrò tí wọ́n mọ̀nú kí ẹ máa bá ọ̀pọ̀lọpọ̀ pàdé ní ọ̀nà hajj Ànábì jẹ́ kó yé wa pé ṣùrútà àkọ́kọ́ òun náà ni al-Islam fala yutallibu ghayra al-muslim bi hajjin kò tọ́ fún ẹni tí kìí ṣe mùsùlùmí láti lọ ṣe hajj wala bi umra kódà èyí tí a ń pè ní iṣẹ́ umra náà tá máa ń lọ ṣe nínú Ramadan àbí nígbà tí ò sí Ramadan irú eléyìí náà kò tọ́ fún ẹnìkan àyàfi ẹni tó bá jẹ́ mùsùlùmí torí pé ohun tá iṣẹ́ hajj yìí o min anwa'il ibada ó jẹ́ lára ọ̀nà kan èyí tí mùsùlùmí tí a fi ń ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ṣùrú ti ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-aqli ìwọ tó fẹ́ lọ sí hajj ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí làákàyè ẹ pé kìí ṣe ẹni tó rẹ̀ ẹni tó ti ní àwọn ọpọlọ ààrẹ ti rú wọn yẹn ní láti lọ ṣe hajj ṣùrú ẹlẹ́ẹ̀kẹta òun náà ni al-bulugh yẹn ni pé ẹni bá fẹ́ lọ ṣe hajj ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà ẹni tó ti mọ nǹkan tí a ń pè ní ọkùnrin tó ti mọ nǹkan tí a ń pè ní obìnrin hajj ò tọ́ fún àwọn ọmọ kéékèèké gbogbo ẹ̀yin olówó wa tẹ́ ń kó àwọn ọmọ yín àwọn ọmọ kéékèèké àwọn ọmọ tí wọ́n ti bàlágà tẹ́ ń kó wọn lọ ṣe hajj iṣẹ́ àṣedànù nìyẹn torí kò sí ládàá lọ́wọ́ fẹ́ kọ́kàlẹ̀ fún wọn torí pé àsìkò tí wọ́n wà yẹn ọmọ òpó ńlò ni wọn tí mature wọn tí bàlágà irú àwọn wọ̀nyí wọn tọ́ sí iṣẹ́ hajj nínú hadisi mi Ànábì sallam ó ní alhajjun marratan faman zada fahuwa tatawwa àwọn ní pé hajj tá à ń sọ fún wa yìí Ànábì ní pé ẹ̀ẹ̀kan náà ni nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn yẹn ni pé ẹni tó bá ti fún láǹfààní láti lọ ṣe hajj tó bá jílẹ̀ ẹ̀kan tó lọ yẹn ìyẹn ní fardu ìyẹn ni kíni ìyẹn ni iṣẹ́ ọ̀ranyàn Ànábì wá ní pé wà man zada ẹni tó bá tún wà lọ lẹ́yìn ìgbà yẹn irú ẹni yìí ó ṣe kíni fahuwa tatawwa irú ẹni bẹ́ẹ̀ kọ́ ṣe nọ́fìlà lásán ni èyí tó ti kọ́ lọ láàkọ́ yẹn òun ni èyí tó jẹ́ ọ̀ranyàn so èyí tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò mí tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ òun ni èyí tá a fẹ́ lọ yìí ẹ jẹ́ á di ẹrù wa dáadáa ẹ jẹ́ á mọ̀ pé iṣẹ́ tá a fẹ́ lọ ṣe iṣẹ́ ọ̀ranyàn ni gbogbo àwọn nǹkan tó wá jẹ́ arkanul hajj àwọn nǹkan tó jẹ́ orígun kọ̀ọ̀kan iṣẹ́ hajj yìí inshallah tí ó bá di ọjọ́ mẹ́jọ á tún máa ṣe àlàyé ẹ̀ fún wa ẹ má jẹ́ á gbàgbé pé èyí tó dáa jù nínú palẹ̀mọ́ tí a lè dìmọ́ ẹrù wa òun náà ni ìbẹ̀rù Ọlọ́run ọba ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú hajj tí a fẹ́ lọ ẹ má jẹ́ aláníyàn yìí pé tí bá dé hajj yìí o mo fẹ́ lọ ra góòlù ní o mo fẹ́ lọ ṣígbá ní o rárá fi àníyàn yìí pé o fẹ́ lọ jọ́sìn fún Ọlọ́run ọba òun ni o fi síwájú ìyẹn ìbẹ̀rù Ọlọ́run ọba nǹkan mi tó bá lọ ṣe lọ́hùn yẹn jẹ́ kí yẹn kàn jẹ́ secondary assignment ni èyí tó jẹ́ primary assignment yẹn òun náà ni al-ibadatu lillah pé mo fẹ́ lọ ṣe kí ni mo fẹ́ lọ ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ni abẹ́ Ọlọ́run ọba gbogbo àwa tí Ọlọ́run ọba tí ó kádàrá iṣẹ́ láti lọ sí hajj ní ọdún yìí Ọlọ́run ṣàṣe ní ìrọ̀rùn fún yín Ọlọ́run ọba lílo ẹ̀ Ọlọ́run ṣe ní ìrọ̀rùn fún yín ìpadàwálé yín náà wọ́n ṣàṣe ní ìrọ̀rùn Ọlọ́run ọba wala la ilaha illallah nígbà tí a bá pàdé ọjọ́ mẹ́jọ Ọlọ́run má jẹ́ aróyìn àbúrú fúnra wa èmi ọmọ ìyá yín fún àǹfààní àwa tí a bá fẹ́ ṣe ìpolówó ọjà lórí ìkànnì yìí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí a lè pè wá sí òun náà ni 070
120 36108 070 1203 6108 tàbí 090 61 22 0063 090 61 22 0063. Ẹ pè wá, ẹ jẹ́ kí a jọ dúnàdúrà, a ṣe ìpolówó ọjà yín àbí a bá ní àwọn kéde míì èyí tí a fẹ́ ṣe lórí ètò yìí, ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, inshallah bí kò láti yí a sì bá yín polówó ọjà yín, a sì bá yín ṣe ìkéde àwọn ètò yín náà. Ìdí àtọ́ fi pàdé ní ọjọ́ mẹ́jọ, ìmọ̀ ọmọ ìyá yín tí ẹ ti ń gbóhùn mi, èmi ni Abubakar Abdulwasi Maadan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. With the children's performance in the studies. How do you mean? They can't spell simple words or even speak good English. I have spent a lot in their present school. Really? What do you plan to do? I think I need to change the school immediately. You want to change their school? Why not bring them to Solar Distinct Group of School? Solar Distinct Group of Schools. Where is that? Education is the best legacy. Education is the key to success. Education is power. The city of Abeokuta, introducing Solar Distinct Group of Schools, The citadel of knowledge with the aim of making students legends, are empowering them with the key to success. We have conducive classrooms, standard science laboratory, modern boarding facilities, and many more. Solar Distinct College is opposite Crown Royal Hotel, Abiola Way, Abeokuta, Ogun State. Telephone numbers are 080 343 86383 or 080 644 74033. Solar Distinct College, the school with distinction.